Amen. Let us pray. Father in heaven, we pray that we give wings unto your word and cause it to bring faith, healing, bringing your power to deliver and to save unto the life of every hearer and those who view this program, in the mighty name of Jesus. Father, take all the glory. Holy Spirit, have your way. Holy Spirit, have your way. And Lord, let your name be glorified. We pray in Jesus' name. I want to read from Acts of the Apostles chapter 16, verses 25 and 26. And at midnight, Paul and Silas prayed and sang praises unto God, and the prisoners heard them. And suddenly there was a great earthquake, so that the foundations of the prison were shaking, and immediately all the doors were opened, and everyone's bands were loosed. Hallelujah. This passage is about the prison experience of Paul and Silas. Ibi tá a kà yìí, ó wà nípa Paul àti Sílà. Kí ni wọ́n ṣe? Kì í ṣe pé wọ́n dáràn kan tá ò rírú ẹ̀ rí. Ìwàásù ni wọ́n lọ wà. Iṣẹ́ Ọlọ́run ni wọ́n lọ ṣe. Wọn ò jalè, wọn ò fọ́lé, wọn ò ṣe ohun tí ó burú láàrin ìlú, wọn ò ní ẹnikẹ́ni lára. Ṣùgbọ́n wọ́n wà láàyè wọn, wọ́n ń ṣe ohun tí Ọlọ́run gbé rán wọn. Níbẹ̀ ni wọ́n ti mú wọn. Wọ́n arrest wọn. Nígbà tí wọ́n arrest olè, wọ́n lù wọ́n, wọ́n tì wọ́n gbọ̀ngbọ̀n, nígbà òyà wọ́n tì wọ́n sínú ọgbà ẹ̀wọ̀n. Inú ọgbà ẹ̀wọ̀n tí wọ́n tì wọ́n sí yìí, wọ́n tiẹ̀ tún sọ fún àwọn olùṣọ́ níbẹ̀ pé kí wọ́n kan àbà mọ́ wọn lẹ́sẹ̀. They cuffed their legs and their hands, and they were put in the inner part of the prison house. Inú ọgbà ẹ̀wọ̀n lọ́hùn ni wọ́n sọ wọ́n sí. Débi wípé wọn ò ní lè jáde, wọn ò ní lè sá lọ. Níbo láyé jù wọ́n náà sí? Inú pàlàpàlà, nínú ihò, nínú kòtò, wo ni ayé jù ọ́ sí? Ni ohun tí ò ń là kọjá ló jù ọ́ sí? Tó wá dàbí pé kò ní lè sí ọ̀nà àbáyọ, tó dàbí ìgbà pé gbogbo ẹ̀ ṣú ẹ lójú, tó dàbí ìgbà wípé ìrírí rẹ ni pé báwo ni mo ti fẹ́ bọ́ nínú ohun tí mo kó sí yìí. Gẹ́gẹ́ bí ohun tí a ti ń bá bọ̀ láti ibi ọjọ́ mélòó lórí àkòrí náà tí ṣe agbára tó wà nínú ìyìn, the power in praises. Àwọn àṣírí tó mú kí agbára Ọlọ́run kó jáde wá láti dá sí ìlàkọjá ènìyàn. Àṣírí yìí náà ni a tún rí nínú ayé Paul àti Sílà. Paul and Silas, they experienced divine intervention for their release. With this experience, in Acts chapter 16 verse 26, the Bible says there was suddenly a great earthquake. The foundations of the prison house was shaking, and immediately all the doors were opened, and their hands, their bands were loosed. Kìí ṣe ènìyàn ló ṣe lè fún wọn, agbára Ọlọ́run ló ṣe fún wọn. Ohun tí mo ń sọ yìí, ó jẹ́ ohun tó ṣẹlẹ̀ tí a kọ sínú Bíbélì, tí mo gbàgbọ́, tí ọ̀pọ̀lọpọ̀ gbàgbọ́, tí mo fẹ́ kí ìwọ náà gbàgbọ́ lónìí, kí ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ àti àbà tí èṣù tàbí ayé tàbí ènìyàn kàn mọ́ ọ lẹ́sẹ̀ kó lè di ṣíṣí sílẹ̀.
kó o lè bọ́ nínú ìṣòro ayé rẹ, kó o lè bọ́ nínú ìpọ́njú. Bíbélì sọ pé lójijì ìṣe ni gbogbo ìpìlẹ̀ túbú mì, gbogbo ilẹ̀kùn sì ṣí, ìdè tí a fi dè Paul àti Sílà ó sì túbò lọ́wọ́ wọn. Ṣé rí àwọn ohun méjì ló jẹ́ ohun tó ní agbára tí ó lè mú èèyàn rí ìṣẹ́gun láti ọ̀dọ̀ Ọlọ́run. Ìkíní bẹ̀ ni àdúrà, èkejì ni yíyin Ọlọ́run lógo, prayer and praise. Prayer and praise. Prayer and praise. These are the two most powerful forces that determines what happens in the realm of the spirit. But I want to let you know that praise is the most potent. Exodus chapter 15 verse 11, Psalm 92 verse 1. Ó sọ̀rọ̀ nípa irú agbára tó wà nínú yíyin Ọlọ́run lógo. Nígbà tí a bá yin Ọlọ́run lógo, á ṣe ohun ìyanu. God is wonderful in praises. He does wonders when they praise Him. He's a fearful God. Orin kan ní, who is like unto thee, O Lord, who is like unto thee, O Lord, among the gods, who is like thee, glorious in holiness and fearful in praises, doing wonders, hallelujah. Ṣé rí níbi tí wọ́n bá ti yin Ọlọ́run, ohun ìyanu yóò ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbọ́n tí ọ̀rọ̀ Ọlọ́run yìí tó kọ́ wa lónìí rèé. Ìmọ̀ràn tí ọ̀rọ̀ Ọlọ́run yìí tó ń fún wa lónìí rèé. Praises extol the virtues and attributes of God. And when you offer these from your heart, a heart of faith, a heart of gratitude, it will attract the attention of God to your affairs. Tí o bá fi tọkàntọkàn, tinútinú, tí o fi gbé Ọlọ́run ga láti inú ọkàn rẹ, tí o fi yìn, tí o fi dúpẹ́. Ohun tí Paul àti Sílà ṣe rèé o. Wọ́n ti nà wọ́n jù. Wọ́n ti fìyà jẹ wọ́n. Wọn ò mumi, wọn ò jẹun. Ọkàn wọn gbọgbẹ́ gẹ́gẹ́ bí ènìyàn. Ipò tí wọ́n rò pé wọ́n máa bá ara wọn kọ́ ni wọ́n bá ara wọn. Ẹni jáde ilé láàárọ̀ tó lọ sí ibi iṣẹ́ tí Ọlọ́run yàn án láti ṣe. Tó dẹ̀ ṣe pé nígbà tí àṣálẹ́ ọjọ́ yìí máa fi lẹ́, ọgbà ẹ̀wọ̀n ló bára ẹ̀. Ta ló ń jáde ilé láàárọ̀ tó máa gbàdúrà pé tó bá máa di àṣálẹ́ kóńkóń di èrò ilé ìwòsàn àbí èrò mọ́ṣúárì àbí èrò ọgbà ẹ̀wọ̀n. Inú ọgbà ẹ̀wọ̀n yìí ni Paul àti Sílà ti bá ara wọn. Ṣùgbọ́n kàkà kí wọ́n máa sun ẹkún, kàkà kí wọ́n ká ọwọ́ bọ̀tán, kàkà kí wọ́n sorí kọ́, kàkà kí wọ́n kọ́ máa pòṣé, kọ́ máa mímí ẹ̀dùn, kọ́ máa mí kanlẹ̀. Kàkà kí wọ́n máa sọ pé Ọlọ́run ó ṣe wá jẹ́ èmi lélẹ́yìn tọ́sí. Kàkà kí wọ́n máa wọ ẹni tó máa bá wọn dárò, àbẹ́ni máa bá wọn sunkún. They were not looking for people to pity them. They were not looking for people to do anything with them. They were not complaining. They were not complaining to God or complaining about God. They were not looking for any self-pity. They were put in the prison, but their hearts were not in prison. Ìṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run lógo. Tó ń mú orin tí wọ́n ń kọ. Bíbélì sọ fún wa pé lójijì ìṣe ni agbára Ọlọ́run sọ̀kalẹ̀. Gbogbo ilẹ̀kùn ilé túbú náà sì ṣí sílẹ̀. Gbogbo àbà àti ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tí a fi de ọwọ́ àtẹsẹ̀ wọn, Bíbélì sọ pé agbára Ọlọ́run já dànù. Praise attracts the attention of God Almighty. All you need for your miracle, all that you need for your victory, all that you need for your breakthrough is the presence and the power of God. How can you achieve that?
when you learn to praise Him. Níbi ẹ wo àwọn ènìyàn ayé gbà tí a bá ń ṣe ìnáwó tó nílù bá ń lùlù tó bá ń kí àwọn ènìyàn ẹ tí ò tiẹ̀ lè jọba láyé ẹ̀ tó bá ń sọ pé yóò jọba wọ́n sọ pé ọba ní ọmọ ọba ìyẹn lè sọ pé òun gangan ọba ẹni pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà orí àwọn ènìyàn á wú wọ́n mú owó síta wọ́n bẹ̀rẹ̀ sí ní ná àwọn bàbá wa láyé àtijọ́ àwọn èèyàn òde òní ò mọ ilé yìí mọ́ púpọ̀ tó bá wọ ọmọ wọn báyìí àbí ọkọ wọn wọ́n bẹ̀rẹ̀ sí ní kì wọ́n oríkì ẹbí wọn oríkì agboolé wọn ẹni pé n téèyàn ò fẹ́ ṣe gan á ṣe é nígbà tó bá kí oríkì ẹ̀ tó ní ọmọ wa ọmọ ẹkùn ọmọ kìíní kan ọmọ nǹkan ẹni pé orí àwọn èèyàn nǹkan kan á dìde nínú ẹ̀ nǹkan kan á dìde lára ẹ̀ mo fi eléyìí ṣe àpèjúwe ohun tí Ọlọ́run tún lè ṣe fún àwọn ènìyàn torí pé kí ni Ọlọ́run ń gbé nínú ibi tí wọ́n ti ń yìn ín nígbà tó bá jí láàárọ̀ tó bá sọ pé Ọlọ́run mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ Ọlọ́run ìwọ ni ọba àwọn ọba ìwọ ni olúwa àwọn olúwa ìwọ ni Ọlọ́run àwọn ọlọ́run ìwọ ni ọ̀kan lánàá ọ̀kan lónìí ọ̀kan títí ayé àìnípẹ̀kun ìwọ ni ọba tó ti wà kí ayé tó wà ọba tí yóò máa wà nígbà tí ayé kò ní sí mọ́ tí o bá bẹ̀rẹ̀ sí ní kí Ọlọ́run ní àwọn oríkì rẹ̀ kò sí bí inú Ọlọ́run ṣe nídùn sí ọ. When you begin to make praise unto God your attitude, God will rise and attend to you. And when God rises to attend to you, He will bring your victory. He will bring your promotion. He will bring your release. He will bring your freedom. And so shall it be for you in the mighty name of Jesus. Nígbà tá a bá fẹ́ láti yin Ọlọ́run, ohun kan tí mo fẹ́ fi kún ni pé rí wípé ó yìn láti inú mímọ́, láti inú ọkàn mímọ́. Ọlọ́run kì í gbọ́ ti ẹlẹ́ṣẹ̀. Ọlọ́run kì í gbọ́ ti ẹni tó wà nínú ẹ̀gbin. Ọlọ́run kì í gbọ́ ti ẹni tó ṣe pé ìgbé ayé rẹ̀ kò bá ìfẹ́ Ọlọ́run mu. Ìrìn ẹsẹ̀ rẹ̀, ìwà ayé rẹ̀ ó lòdì sí ìfẹ́ Ọlọ́run. Ọlọ́run kì í gbọ́ ti irú ẹni bẹ́ẹ̀. Mo rọ̀ ọ́ lónìí ohun gbogbo tí o bá fẹ́ ṣe fún Ọlọ́run láti yìn láti gbé orúkọ mímọ́ rẹ̀ ga kó o ṣe nínú ìwà mímọ́ kó o ṣe nínú Kristi Jésù. Jésù sọ wípé láìsí èmi ẹ̀yin kò lè ṣe nǹkan. Ó ní kò sí ẹnikẹ́ni tó lè wá sí ọ̀dọ̀ bàbá bí ò ṣe nípasẹ̀ mi. Ọ̀pọ̀lọpọ̀ oníwàásù ló ti wà lóde òní. Àwọn wàásù lórí tẹlifíṣọ̀n, lórí afẹ́fẹ́, lórí social media. Ọ̀pọ̀lọpọ̀ ìwàásù ni kò sọ mọ́ nípa pé kí àwọn ènìyàn kan fi ẹ̀ṣẹ̀ sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìwàásù ló kàn dé ń sọ fún wa nípa breakthrough, nípa iṣẹ́ ìyanu, nípa pé Ọlọ́run yóò dìde yóò dá sí ọ̀rọ̀ rẹ, gbogbo tí òun wá yóò tẹ̀ ọ́ lọ́wọ́. Ṣùgbọ́n tí kò sọ nípa pé ká gbé ìgbé ayé mímọ́, ìgbé ayé tó fi ẹ̀ṣẹ̀ sílẹ̀, ìgbé ayé tí ó gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà. Eléyìí mo fẹ́ fi kún fún ọ lónìí pé nígbà tó bá yin Ọlọ́run tí o fẹ́ kí agbára Ọlọ́run kó dìde láti ṣe iṣẹ́ ìyanu nínú ayé rẹ, nígbà tó ń dúró de ohun tí Ọlọ́run yóò ṣe fún ọ, mo fẹ́ kí o fi ìwà mímọ́ kó fi kún, yóò sì dára fún ọ lórúkọ Jésù Kristi. I want to pray for you. Today I decree that all your enemies, they shall be defeated before you. All your enemies that rise against you, they will flee before you in the mighty name of Jesus. Like Paul and Silas did, when they began to praise God, God arose for their sake. As you make up your mind to begin to take praise unto God as a lifestyle, as an attitude, I pray that God will arise for you. Nínú ogun tó dojúkọ, Ọlọ́run yóò dìde, Ọlọ́run yóò gbé ọ níjà, Ọlọ́run yóò ṣe tirẹ̀ ní àṣepé. Lórúkọ Jésù ojú kò ní tì ọ́. Gbogbo àwọn ogun tó dìde sí ọ lẹ́nu iṣẹ́, níbi iṣẹ́, ní ìrìn àjò rẹ, nínú ẹbí, láàárín ọ̀rẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ní gbogbo ọ̀nà Olúwa yóò dìde láti gbé ọ níjà. As from this day, you will experience freedom in every area of your life in the mighty name of Jesus. Every prison experience,
is hereby terminated in your life. Every prison experience over your work, over your family, over all that pertains unto you, I command today marks their end in the name of Jesus. I decree that you come out from every imprisonment, come out from every bondage, every fetter and shackle that have been placed upon your life and destiny. You are released from them today in the name of Jesus. I decree your freedom. I decree your liberty. I decree your release in the mighty name of Jesus. Kí Olúwa kó tú ọ sílẹ̀. Kí Olúwa kó ṣeṣẹ́ ìgbàlà rẹ̀ ní àṣepé nínú ayé rẹ̀. Ní òní yìí, ní ọ̀sẹ̀ yìí, ní gbogbo ìtókù ọdún yìí, kí agbára Ọlọ́run kó tì ọ́ lẹ́yìn. Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Remain blessed in Jesus' name.